Good afternoon. Thank you for joining Oyo States today on BCOS television. I am Belumi Asende. Chairman of the State Project Performance Monitoring Agency, Engineer Muftau Ubin Salau, says road project embarked upon by the Governor Sheyi Makinde-led administration is aimed at supporting the agribusiness initiative of the government. This is said is in a bid to improve the agricultural interconnectivity of the rural access road, opened up to be of benefit to agribusiness entrepreneurs, farmers, and farm produce marketers. Engineer Salau said this while monitoring a rural access road project from the Ologuneru-Eruwa access, which terminated at Ijaye near Iseyin. Staff reporter Bimbo Akombi was among the inspection team, and he has the details. Rural access road observed the stretch of road has been widened, graded with a total of 43 medium-sized culverts constructed and some still under construction. He said the opening of the road, which is being coordinated by the Oyo State Rural Access and Agricultural Marketing Project, Oyo Ramp, is a World Bank-assisted project. While the team moved along the old stretch, which terminated at Ijaye, he said the project is aimed at making rural access roads pliable for farmers to market places to improve the economic viability of the rural areas and especially to assist the state government in its agribusiness drive. These projects are basically for agricultural purposes and to enhance agribusiness in the state. If you look at the aggregate of all the projects we're inspecting, is to improve the life of our people, and particularly the farmers, and to give them value change and more income to their farm produce. And that's what we are after, just as part of the main program of Oyo State government. Part of the inspection was a visit to one of the markets which are undergoing upgrading, including the Oja Agbe market in Iseyin, where construction works of the main market, lock-up shops, warehouse, toilets, among others, are still undergoing upgrading. This kind of market, I have about 3 or 4 ongoing in the state currently. And as you can see, it's well planned and functional. Both the civil wall and the buildings are all going on simultaneously by the same contractor, and which maybe at the end of the meeting today or inspection, we will have an idea of when the project will be delivered and it will be put into use. The project coordinator of Oyo Ramp, Engineer Ekundayo Olufunke, in her remarks said the road and markets are being constructed with quality materials and to specification. See, when we have surface dressing, we have MC1 that's going to make sure that the granites were embedded in that MC1. If it's because we don't really understand the difference between the surface dressing and the asphaltic road. The old road from Ibadan to Oyo to Kwara is surface dressing, not asphaltic, and we are applying it without any issue. So if we were able to, that was what the bank expected, that it's not only when we put asphalt that our road can last. So if at that period we have surface dressing that are still good up to this present moment, then we should go back to the basis. The Oyo State Project Performance Monitoring Agency is saddled with the responsibility of ensuring that all projects in Oyo State are properly executed and delivered to time. Bimbo Akombi, BCOS News. The State Deputy Governor, Barrister Bayo Lawal, has paid a courtesy visit on the Director General of the National Emergency Management Agency, NEMA, Ajia Zubeida Umar, at the agency's headquarters in Abuja. The Deputy Governor, who is also the Chairman, State Emergency Management Agency, SEMA, said the visit
also foster cordial relationship with NEMA. He appreciated the humanitarian agency for its past assistance and support, noting that the agency had not provided relief materials in the last 2 years. NEMA DG Hajia Zubeida Umar thanked our guest for appreciating the role of the agency. She said the agency was poised to up its activities in not only bringing succor to disaster victims, but also in preventing disaster from happening. The DG, who expressed dismay over the gap between the state government and her agency, promised to address the issue. The state government has dismissed a viral post claiming that residents will be taxed for social activities such as burial, naming ceremonies, and weddings. This was contained in a release signed by the Commissioner for Information, Prince Dotun Oyelade. He noted that the post is fake and released for the sole purpose of maligning the government. The Commissioner explained that any official tax table will have the revenue code for payment and will statutorily have the signature of the chairman of the State Internal Revenue Board. He advised the public that as the next elections draw nearer, various tactics will be adopted by politicians to misinform them and mar the enviable achievement that Governor Seyi Makinde and his team have embarked upon for the past 7 years. Ibadan-based child rights activists have hailed the proposal by the Nigerian Senate recommending life jail sentence for defilement of minors. Faith Adekunle in this report examines the proposed legislation, its potential to curb child abuse amidst growing calls for stronger measures to protect the rights and dignity of children. Here is Faith's report. As cases of child abuse continue to spark outrage across the country, the Senate is pushing for life imprisonment for offenders, marking a significant step towards safeguarding minors. The offense, which previously attracted a 5-year jail term, now carries life imprisonment without an option of fine under the new Criminal Code Act Amendment Bill 2025. The Senate described the defilement of minors as a grievous crime capable of inflicting permanent destruction into the life of a child, hence the need for severe punishment. The amendment also seeks to correct gender biases in the existing law, following observations that both male and female could be victims of rape. In a chat with BCOS News, a child rights activist, Mrs. Ibukunoluwa Oteshile, commended the Senate's decision as a welcome development, noting that it is long overdue for a country like Nigeria, where the rights of children are often trampled upon. That bill should also look at the rehabilitation of these persons so that you don't have cross-fertilization of crime while they are in incarceration. What am I saying? So pedophilia, which is the abuse of minors, or the condition that makes you find a minor attractive for sexual relationship, is a mental disorder, however we want to look at it. And so it's not just enough to remove those people away from the society, which is what this proposed bill is going to do. We also should look at therapies that can be used to rehabilitate or remediate them. So what I'm saying is, whilst they are incarcerated, we must also include in that bill their rehabilitation and their remediation. There are therapies that can be used to remediate pedophilic behaviors or behavior, as it were. So that's just the only addition that I'd like to add, say that it should be a holistic bill, such that we don't come back another 2 years, another 5 years, and want to propose another bill. It should be holistic. Also speaking, another child rights activist, Mrs. Oluwayemisi Collins, stated that there has always been adequate punishment for such crimes, but the problem is about enforcement, noting that in the country, cases like these are often ignored or not properly prosecuted. The law that we've been having in these parts of Nigeria has always specified life imprisonment for rape, whether even the unlawful carnal knowledge of a minor, according to the child right law, also has life imprisonment as the punishment.
Then we have a law of violence against persons prohibition law. Section 3 of it also talks about rape, and innovation being that people can now use anything now to rape. It also has, the punishment aspect of it also specify life imprisonment for whoever is being raped. So it is not new. With the proposed amendment, the Senate has taken a firm stance against sexual violence, signaling a stronger commitment to protecting minors and ensuring justice for victims of sexual violence. Faith Adekunle, BCOS News. You can watch us on GoTV, channels 134 and channels 113 on Star Times. And now, before I go, Oyo State belongs to all citizens and residents of the state. Let us all join hands to make her great. That ends Oyo State today. Thank you for joining us. Good afternoon. Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agility 92.1 FM Ogbomosho. Okiogun 96.3 FM Alaga. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own. Tongues can feel the flavors. I've been cheated and lie. Anywhere you. My food story in. Ẹ̀kásán mo kí wa káàbọ̀ tó ń rí sí bí mójútó àwọn iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ yìí. Onímọ̀ ẹ̀rọ Muftau Open Salawu ti ṣe àlàyé pé àfojúsùn àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà tí ìjọba Ṣèyí Mákindé ń ṣe ló wà fún láti ṣe àtìlẹ́yìn tó yẹ fún ìgbéga okòwò iṣẹ́ àgbẹ̀. Ó ṣe àlàyé pé èyí ni yóò mú àwọn olókoòwò iṣẹ́ àgbẹ̀, àwọn àgbẹ̀ tó fi mọ́ àwọn aláràtúntà nǹkan ọ̀gbìn. Onímọ̀ ẹ̀rọ Open Salawu sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ṣe àyẹ̀wò iṣẹ́ àkànṣe ojú ọ̀nà Àbújá ìgbèríko láti ojú ọ̀nà Ológun Ẹrú sí Èrúwà, èyí tó parí sí Ìjàyè nítòsí ìlú Ìsẹ́yìn. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Bímbọ́ Àkànbí wà lára àwọn tó bá ikọ̀ náà kọ́wọ̀ọ́rìn. Àlàyé ìròyìn rẹ̀ tó kù nìyí, ẹ bá mi kálọ.
Ikọ̀ ọ̀tọ̀ Mufta Open Salau léwájú ní alámòjútó iṣẹ́ àkànṣe àtúnṣe àwọn ojú ọ̀nà Àbújá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn oníṣòwò nǹkan ọ̀gbìn kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀. Onímọ̀ ẹ̀rọ Ẹkúndayọ̀ Olúfúnkẹ́ ló gbé wọn dé oko ọba Alákọ̀ Ìdíyá sí ojú ọ̀nà Ìjàyè nílùú Ìsẹ́yìn. Ojú ọ̀nà yìí ló so Ìdó Èrúwà pọ̀ mọ́ Ìjàyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alága fún ikọ̀ tó ń rí sí àmójútó àwọn iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ yìí, onímọ̀ ẹ̀rọ Mufta Open Salau, lásìkò tó ń wo ibi tí iṣẹ́ dé dúró ní ojú ọ̀nà oní kìlómítà 37 yìí tí í ṣe ojú ọ̀nà Àbújá, wòye wípé wọ́n ti fẹ́ ojú ọ̀nà yìí lójú sí i. Ojú àgbàrá tó wà ní ojú ọ̀nà náà ni wọ́n ti fẹ́ lójú sí i, tó sì jẹ́ wípé iṣẹ́ tún ń lọ lórí àwọn eléyìí tó ṣẹ́kù. Ó ṣe àlàyé wípé iṣẹ́ ṣíṣí ojú ọ̀nà Àbújá yìí, èyí tí àjọ tó ń rí sí iṣẹ́ àkànṣe okòwò iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Báńkì Àgbáyé ilẹ̀ wa jùmọ̀ ṣe agbátẹrù rẹ̀. Nígbà tí ikọ̀ náà ń ṣe àyẹ̀wò sí ibi tí ojú ọ̀nà náà parí sí ní Ìjàyè, alága fún ikọ̀ tó mójútó iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àlàyé wípé ìgbésẹ̀ yìí ló jẹ́ láti mú kí àwọn ojú ọ̀nà Àbújá tó ń bẹ láwọn ìgbèríko kó dùn ún rìn fún àwọn àgbẹ̀ tí yóò fi rọrùn fún wọn láti máa kó àwọn nǹkan èrè oko wọn lọ sí ọjà. Bákan náà ni wọ́n ti da yẹ̀pẹ̀ sí ojú ọ̀nà yìí lọ́nà tí yóò fún mú ìgbéga bá ojú inú okòwò iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rí pé ọ̀nà ìgbà tá a bẹ̀rẹ̀ láti ọ̀nà ológun ẹrú lọ sí Èrúwà yẹn láti yà wọlé, ó dẹ̀ jẹ́ 37 kilometres, a padà jáde ní Ìjàyè. So ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní láti mọ̀ pé irú ọ̀nà báyẹn ń lọ lọ́wọ́ ní Ọ̀yọ́ State. Kò dẹ̀ ṣe ibẹ̀ yẹn nìkan, ọ̀pọ̀lọpọ̀ káàkiri báyẹn ni irú àǹfààní báyẹn wà tíjọba ń ṣe ètò ẹ̀ láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́. Ẹ rí pé ọ̀rọ̀ àgbẹ̀ àbí ọ̀rọ̀ oko ó jẹ gómìnà wa ní ogún gan, and ọ̀nà tí a kọ́ lọ wò yẹn, ẹ rí pé ó gba èyí tí wọ́n ń pè ní SAPZ tá a ṣe ìfilọ́lẹ̀ láìpẹ́ ìkọjá. Lára àwọn ibi tí iṣẹ́ yìí tún gbé ikọ̀ náà dé ni àwọn ọjà tí wọ́n ti ń mú ìgbéga bá. Ọjà àgbẹ̀ tí ń bẹ nílùú Ìsẹ́yìn níbi tí iṣẹ́ ti ń lọ ní pẹrẹu ní ọjà náà. Bákan náà ni wọ́n ti àwọn ìṣọ̀kan pa láti lè mú ìgbéga bá àwọn ohun ìpèsè amáyédẹrùn tó ń bẹ nínú ọjà yìí. Irú ọjà tá a dẹ̀ wáyé kò ń ṣe Ìsẹ́yìn nìkan ló wà, ọ̀nà bíi 3 àbí 4 kan ló wà ní. So gbogbo wọn náà dẹ̀ ń ṣiṣẹ́ lọ báyìí, wọ́n dẹ̀ máa parí ní almost ìgbà kan náà ni. Ẹni tó ṣe àkóso iṣẹ́ àkànṣe náà nínú àjọ Ọ̀yọ́ram, onímọ̀ ẹ̀rọ Ẹkúndayọ̀ Olúfúnkẹ́, nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìkọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS ṣe àlàyé wípé ojú ọ̀nà yìí àtàwọn ọjà ni wọ́n ti ń ṣe àtúnṣe sí pẹ̀lú àwọn ohun èlò tó pójú owó pẹ̀lú àfojúsùn tó dára. Project wà láti mú kí àwọn àgbẹ̀ wa ká lè fún wọn ní ìgbáyé tó dáa nígbà tí wọ́n bá gbogbo wàhálà àwọn gbin oko tí wọ́n rí ọ̀nà kó oko yẹn, èrè oko wọn wá sí gbòòrò fáwọn tá a fẹ́ rà. So nǹkan tó wà fún ẹ ká ṣe ọ̀nà yẹn kó dáa, kán lè máa kó èrè oko wọn láti oko wá sí gbòòrò fún rírà. Àwa tá a bá fún títà, àwa tá a bá fẹ́ dà náà àdẹ̀ lọ rà, àdẹ̀ ní warehouse. Èyí tó bá jẹ́ pé torí 5 days ní èrè ajá wọn agric market, ìtàn ọ̀bá lè tà tán wá kó sí warehouse. Ikọ̀ tó ń rí sí mójútó àwọn iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àjọ tó ń tọpinpin àwọn iṣẹ́ àkànṣe yìí ní ojúṣe wọn jẹ́ láti rí dájú pé àwọn iṣẹ́ àkànṣe tí wọ́n ń gbé jáde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣe lọ́nà tó pójú owó tí wọ́n sì tún tètè parí rẹ̀ lójú ọjọ́. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Igbákejì gómìnà ìpínlẹ̀ yìí Amòfin Báyọ̀ Lawal ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀ sọ́dọ̀ ọ̀gá àgbà àjọ tó ń ṣe àkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí NEMA Hajiya Zubaida Umar lólú iléeṣẹ́ àjọ ọ̀hún tó wà nílùú Àbújá. Igbákejì gómìnà ìpínlẹ̀ yìí títún ṣe alága àjọ tó ń rí sí àkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ yìí Ọ̀yọ́ SEMA ní àbẹ̀wò tóun ṣe ló wà fún láti so okùn àjọṣepọ̀ lé dandan sí pẹ̀lú àjọ NEMA. Amòfin Lawal ní
ìjọba ìpínlẹ̀ yìí mọrírì àjọ ọ̀hún fún àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ tó ń ṣe nídìí ìpèsè nǹkan dẹ̀rùn fún àwọn èèyàn tó bá ṣalábàápín nínú ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ó wá béèrè àtìlẹ́yìn rẹ̀ sí i nítorí kò sí ìpínlẹ̀ tó lè dánìkan gbọ́ bùkátà ìṣẹ̀lẹ̀ àjálù nítorí ó nílò owó gọbọi. Ó ní gbogbo ìjọba ìbílẹ̀ 33 tó ń bẹ ní ìpínlẹ̀ yìí ló sábà máa ń fojú winá ìṣẹ̀lẹ̀ àjálù. Ó wá dábàá àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin àjọ yìí àti ti ìjọba ìpínlẹ̀ yìí láti kápá ìṣẹ̀lẹ̀ àjálù ní ìpínlẹ̀ yìí. Nígbà tó ń fèsì, Hajiya Zubaida Umar dúpẹ́ púpọ̀ lọ́wọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ yìí fún mímọ rírì àjọ ọ̀hún. Ó ní ojúṣe àjọ NEMA ni láti dènà ìṣẹ̀lẹ̀ àjálù àti pèsè nǹkan ọ̀dẹ̀rùn fún àwọn èèyàn tó bá fara káásá nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ní àwùjọ wa. Ìjọba ìpínlẹ̀ yìí ti ké sí àwọn aráàlú láti má ṣe náání ìròyìn kan tó gba ojú òpó ìtàkùn àgbáyé kan pé ìjọba ìpínlẹ̀ yìí yóò máa gba owó orí lọ́wọ́ àwọn ayẹyẹ lórí àwọn ayẹyẹ tí àwọn aráàlú bá ń ṣe bí ayẹyẹ ìsìnkú, ìsọmọlórúkọ àti ìgbéyàwó. Èyí jẹ́ nínú àtẹ̀jáde tí kọmíṣánná fétò ìròyìn ní ìpínlẹ̀ yìí Ọmọọba Dọ̀tun Oyèládé fọwọ́ sí. Àtẹ̀jáde náà wòye pé ìròyìn tó ń lọ káàkiri náà kì í ṣe òótọ́, ó sì wà láti ba ìjọba lórúkọ jẹ́. Kọmíṣánná fétò ìròyìn ṣe lálàyé pé kò sí àtẹ owó orí kankan tí ìjọba gbé síta fún ayẹyẹ ṣíṣe àti pé àjọ tó ń rí sí pípa owó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ yìí kò buwọ́ lu irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀. Àtẹ̀jáde náà wá gba àwọn aráàlú nímọ̀ràn láti kíyèsára nítorí pé bí ètò ìdìbò tó ń bọ̀ ṣe ń súnmọ́, onírúurú ọ̀nà làwọn olóṣèlú ń gbà láti ṣe àwọn aráàlú lọ́nà àti máa yẹpẹrẹ àwọn àṣeyọrí tí gómìnà Ṣèyí Mákindé àti ikọ̀ rẹ̀ ti ṣe látọdún 7 sẹ́yìn. Àwọn ìkan àwùjọ ti ṣe sàdánkátà ilé aṣòfin àgbà fún àgbékalẹ̀ àbá ẹ̀wọ̀n gbére fún ẹni tó bá fi tipátipá bá mọ̀jẹ̀sín lò pọ̀. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Faith Adékúnlé ṣe àgbéyẹ̀wò ipa tí àbá òfin yìí lè ní láti dènà fífi ipá bá mọ̀jẹ̀sín lò àti àwọn ìlànà mìíràn láti fi dáàbò bo àwọn ọmọdé ìkà orílẹ̀-èdè wa Nàìjíríà. Àlàyé ìròyìn rẹ̀ nìyí lẹ́nu Olúfẹ́mi Ọ̀dẹ́kúnlé. Bí ẹ̀sùn ìwà fífi ipá bá àwọn màjèṣín lò pọ̀ ṣe ń gbilẹ̀ yíká orílẹ̀-èdè Nàìjíríà, ilé aṣòfin àgbà ti gbé ìgbésẹ̀ ẹ̀wọ̀n gbére fún ẹni tí ajé ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí lọ́nà àti dáàbò bo àwọn èwe. Ẹ̀ṣẹ̀ yìí ló jẹ́ pé ìjìyà ẹ̀wọ̀n ọdún 5 ló rọ̀ mọ́ tẹ́lẹ̀, àmọ́ ní báyìí ó ti di ẹ̀wọ̀n gbére láìsí ọ̀rọ̀ sísan owó ìtanràn kankan lábẹ́ òfin ìwà ọ̀daràn tí àtúnṣe wáyé lórí ẹ̀ tọdún 2025. Ilé aṣòfin àgbà ṣe àpèjúwe fífi ipá bá ọmọdé lò pọ̀ gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn tó sì lè ba ayé irú ọmọ bẹ́ẹ̀ jẹ́ títí láé. Àtúnṣe òfin yìí tún ṣe àwọn àtúnṣe mìíràn sí àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú òfin ti tẹ́lẹ̀, nígbà tí ó fi ojú hàn pé àti ọmọ obìnrin àti ọmọ ọkùnrin ló lè kó sí páńpẹ́ ìfipábálòpọ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa BCOS, ajàfẹ́tọ̀ọ́ àwọn èwe arábìnrin Ìbùkún Olúwa Ọ̀tẹ́sílé kan sára sí ilé aṣòfin àgbà fún àwọn ìpinnu yìí. Ó ní ó yẹ kí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ti wáyé tipẹ́ nírú orílẹ̀-èdè bíi ti Nàìjíríà tí àwọn ènìyàn ti ń tẹ ẹ̀tọ́ ọmọdé mọ́lẹ̀. Inú mi dùn púpọ̀ pé àwọn aṣòfin àgbà wa wọ́n gbé ìgbésẹ̀ ní ọ̀nà tó tọ́ nípa pé a fẹ́ fi òpin sí ìlòkulò àwọn ọmọdé, bíbá àwọn ọmọdé lò ní ọ̀nà àìtọ́ tá à ń pè ní pedophilia. Pé à ń bá ọmọ tí ọjọ́ orí ẹ̀ ò tíì tó, ọmọ kékeré tá à ń jọ ń bá alájọṣepọ̀. Àwọn irú ẹni tó bá mú tá a fi irú ẹ̀sùn yìí kàn, tá a wá ti dá lẹ́bi ẹ̀sùn náà, ìjìyà wo ló tọ́ fún wọn? Ìjìyà tí wọ́n dẹ̀ ń gbèrò láti gbé kalẹ̀ ní ìsìn ni pé kí a fi wọ́n sínú ẹ̀wọ̀n gbére. A rí àwọn orílẹ̀-èdè míì gan tó jẹ́ pé wọ́n ti ń pa wọ́n ni tó bá ti mú wọn. Àti ẹ̀ sọ pé kí wọ́n pa wọ́n, pé a fi wọ́n sí ẹ̀wọ̀n gbére túmọ̀ sí pé gbogbo àwọn kọ̀lọ̀rọ̀fìn ẹ̀dá tó wà láyìíká wọn à ń yọ wọ́n kúrò ká bá lè rí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa dáàbòbò ọjọ́ ọ̀la wọn ó dà. Ẹlòmíràn tí òun náà máa ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọdé, arábìnrin Olúwayẹmísí Collins, ṣe àlàyé pé
ìjìyà wà fún àwọn tó bá dá irú ọ̀ràn náà. Ìṣòro tó wà níbẹ̀ ni pé kò sí ìfẹsẹ̀múlẹ̀ òfin àti ìjìyà ọ̀hún. Ó tún ṣe lálàyé pé ní orílẹ̀-èdè Nàìjíríà irú àwọn ẹ̀sùn ìwà burúkú yìí ni wọn kì í ṣe ẹjọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti tọ́. Ní ọ̀dọ̀ wa ń bí ẹ̀wọ̀n gbére náà ni ẹ̀wọ̀n ní ìjìyà tó wà fún ká fipá bá èèyàn lò. Tá bá wo abala òfin tí mo sọ tá à ń pè ní criminal code tá a máa ń sábà lò fún àwọn ìwà àìtọ́ ní àwùjọ wa ní ibí yìí. Section 357 ló sọ nípa ká fipá bá obìnrin lò pọ̀, ìbá ṣe ọmọ kékeré, ìbá ṣe abilékọ, ìbá ṣe ẹni tó ti bàlágà, ìbá ṣe obìnrin inú ilé. Ìjìyà tó wà fún náà ni ẹ̀wọ̀n gbére. Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí ń bẹ̀ ni pé a tẹ̀lé àwọn òfin míì, aláwọn òfin míì náà bíi violence against persons prohibition law, a ní àwọn òfin míì bíi òfin fún àwọn ọmọ kékeré tá à ń pè ní child rights law. Gbogbo àwọn òfin yìí ìjìyà tó wà fún kí a ṣe kò tọ́ sí ọmọdé ní ẹ̀wọ̀n gbére. So ẹ̀wọ̀n gbére tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ nísìn kì í ṣe nǹkan tó jẹ́ nǹkan tó tuntun. Ní báyìí tí ilé aṣòfin àgbà ti dábàá àtúnṣe òfin àti ìjìyà fún ẹni tí ó bá fi ipá bá májèṣín lò pọ̀, ààbò tó péye yóò wà fún àwọn èwe, bẹ́ẹ̀ sì ni ìjìyà tó tọ́ yóò jẹ́ ti ẹni tó dáràn. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Kó jẹ́ níbi tí a rí mọ̀ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún ti ọ̀sán òní, aago 8 àbálẹ́ ní ká tún pàdé fún àpéjọpọ̀ ìròyìn wa lẹ́kùnrẹ́rẹ́. Títí ìgbà náà, ẹ kú kalẹ̀.